soba wa ji saye mo oko ile iwosan ba me bi alafia ara awon ko tun ko ye ko ma wa ko mese awon yen po ni ile enjo in fi yo olohun mo fi dupe fun eni Korea Entertainment Service and Logistics present new album launching. Yefa Yegba mi Ti Alaji Mutiu Olarewaju Akaso Igbalaye Mr. Prudent Mr. Prudent ti mo nso yi Amuludun ni Amuludun of our time Akori bi eni laye Olorin esi Olorin esi Islam An fi akoko yi An fi ra gbogbo awon eyan leti Ti abo mu wa tuntun Eyi ta fe launch Iye abo mu wa faye gba mi Olorun ko faye gba gbogbo wa Ye ti o wa ye Ojo Sunday on the 21 April 2024 The Platinum Event Center Number 3 Ibadan Ominuga Street All Social Club Abule Eta Nilu Eko Idede Agogo Mewa Awon eyan jankan jankan Oni yo peju pese sibe Alaji Sefiu Alao JJC Omo oko Omo gbo ko to gbo crack rira Baba nbo lati ilu egba Alaji King Sulaiman Alao Malaika Awon na ma wa nbe lojo tan soro re yi
ati gbogbo awon olorin islam patapata aso lagbara ko tun lenu kon afo ba to so o ti do mi la so yi o ti ro o ti ro la so yi o ti ro mi anlo aso wale tun ti da guest lecturer ojo ye o na ni badila sheik dalaye mu ti amar ti jani so eyi alaso mi peru sa ti mo nse baba wa kiski olododo awon na ni oni waasi ojo ye apalara apajero ape owarangun aga gbogbo ololufe alaji muti akaso lori olarewo Mr. Prudent eja tuyaya katuyaya e mowo ninu owo e wa lojo yi ankara wo ankara ti wa nle e pe awon eleeto ki e gba ankara yi be si wa lojo ta nso yi atemi ateyi a jo pade nibe gege be se mo pe gege be se mo pe Mr. Prudent akorin bi eni laye a jo pade nibe ile ise itosana tv awa gan a nbo wa sibe Olorun lo sori wa ni akola Olorun lo sori wa ni akolola Olorun lo sori wa ni akokole nla nla Olorun lo sori wa ni akola akola polo Olorun lo sori wa ni akokole akola Olorun lo sori wa ni akokole nla nla Asbon lori siri siri lori akokogun awon orin to ni mo to tawo taye gbo to kosara